àbọ̀yè ire ẹni fáwíò fún àwa tí a dá ọ̀kànràn ní ọwọ́ ọ̀tún, ọ̀kànràn ní ọwọ́ òsì tán babaláwo pípọ̀ ta kù ní ọ̀kànràn méjì. Ifá péré fún ẹni tó dá Ifá pẹ́bọ ní kẹ́ni tó dá Ifá Ifá pẹ́bọ ní kọ́ máa rú. Ifá pé ẹni tó dá fáì Ifá pé kó rúbọ. Ifá pé tó bá àgàn tàbí pé nílẹ̀ ni tí ń sunkún ọmọ Ifá pé kó rúbọ kó sì lọ rè bọ yá ń bẹ̀. Ifá pé yóò di ọlọ́mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní òde ìsàlọ̀ ayé. Ifá ní ẹni tó dá ọ̀kànràn méjì. Ifá ní kú ní tì Ifá pé kó rúbọ péré rẹ̀ kan ló ti sọnù kí ire náà ó lè bá wà dé fún kó lè bá àgbárí náà padà. Ifá pé kó ní tì ò rúbọ. Ifá pé kó rúbọ kó máa rú ní akèrègbè omi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ eérú kó lè bá rí ire náà kó lè bá padà wá fún ni. Ẹ̀yin ọ̀rọ̀ náà tí Ifá náà gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ bí ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ọ̀kànràn méjèèjì ábìdì lódòlódò. Adífá fún Ọya, Ọya ní sunkún ọmọ rẹ̀ gbóra ẹbọ wọn ní ọmọ ṣe. Ẹ̀rí Ọya òun ni ń sunkún àìríbí nígbà wà rí pọ̀n ọlọ́mọlẹ́yìn àdìlọ búburú sẹ́kún. Ó náà wá lè dọlọ́mọ ní Ọya lọ́lọ́ rẹ̀ dáfá sí. Ìlú Irá tó ń wá ń lọ òun dọlọ́mọ ń bẹ̀ lọ́wọ́ lọ rẹ̀ dáfá sí. Àwọn babaláwo ní kí Ọya ó rúbọ wípé yóò dọlọ́mọ yóò bí yóò di ọlọ́pọ̀lọpọ̀ ọmọ. Ọya rúbọ ńjọ́ náà lọ́hùn. Ìgbà tí Ọya rúbọ tán ọkọ̀ rí sí ilé Irá. Bí Ọya ti dé ilé Irá ní bá ń bí mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ bá dé fún Ọya ń bẹ̀. Ọya wá ń jó níyọ̀ níyìn babaláwo rẹ̀ yìn fáńfáyín Olódùmarè ọba lọ́run. Ó ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo òun ṣẹ̀rún rí kí Ifá bẹ́ẹ̀ lọ́rùn lásẹ̀rún rí sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ọ̀kànràn méjèèjì ábìdì lódòlódò. Adífá fún Ọya, Ọya ń sunkún ọmọ rẹ̀ gbóra ẹbọ wọn ní ọmọ ṣe. Ọgbẹ́ bọ lọ́pọ̀lọpọ̀ orúbọ ògbé tutù ọmọ ṣe tutù. Ọmọ Ọya dà àwárí ọmọ Ọya dà Ifá sọ́mọ̀ Ifá bìtì. Ifá kẹ́ni orúbọ péré ẹni kan ti sí lọ àbí kó jí ogún bàbá ńlẹ̀ ẹni Ifá kẹ́ni orúbọ kiri náà lè bá padà wá. Ibi tí Ifá ń gbé wí bẹ̀ ẹ̀yin ọ̀rọ̀ náà tí Ifá náà gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ bí ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ọ̀kànràn méjèèjì ábìdì lódòlódò. Adífá fún kìnìún ilé tí ń lọ rè gbájú ilé bàbá rẹ̀ ẹ̀rí kìnìún òun ni wọ́n ti gba ìjù ilé bàbá rẹ̀, wọ́n ti gba ire bàbá rẹ̀, wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Ó wá lọ rè dáfá ire òun tó bọ́ sọnù ire náà lè padà wá bóun ni kìnìún lọ rè dáfá sí. Àrífá mi lójú fẹ̀ ọ̀kànràn ní ọwọ́ ọ̀tún, ọ̀kànràn ní ọwọ́ òsì tán babaláwo pípọ̀ tán pé ní ọ̀kànràn méjì lọ́yọ̀ fún kìnìún jọ náà. Wọ́n ní kìnìún pé tó bá ti lè rúbọ wípé kìnìún ó gba ire rẹ̀ tó ti bọ́ lọ ìjù bàbá rẹ̀ tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀ yóò gbà padà. Ẹ̀rí wọ́n ní kí ni ṣe ẹbọ kí ni ṣe ètùtù. Wọ́n ní kí kìnìún kó máa rú ní àkókò àdìrẹ, kó máa rú ní abo àdìrẹ, kó máa rú ní kèrèǹgbè omi, kó sì máa rú ní eérú ọ̀pọ̀lọpọ̀ eérú. Kìnìún ó rú gbogbo ẹbọ tí wọ́n ní kó rú jọ́ náà. Kìnìún rú ẹbọ tán àwọn babaláwo wọn ṣe fá fún kìnìún. Kìnìún bá tán bí tí máa ṣe ní gbogbo àwọn ẹranko tí wọ́n ti gba jùlé bàbá rẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti gba ire rẹ̀ lọ́wọ́. Bí kìnìún lọ́ba tọ̀ kí ní àṣẹ ohun ẹbọ tó ti rú èṣù ó lé ní àpòàdà gbogbo ibikíbi tí kìnìún tó bá wá tọ̀ sí báyìí ibi tó bá fi yípo ó ti di wípé òun ni kìnìún lónìí. ẹranko tó bá kọjá ń bẹ̀ bí kìnìún bí ó ti múnu yóò bá di oúnjẹ fún kìnìún. Ifá pé ire ẹni tó ti sí lọ Ifá pé ń padà bọ̀ wá. Yọ tán ijó ni kìnìún ń jó ayọ̀ níyọ̀ ẹ̀yìn babaláwo rẹ̀ ẹ̀yìn Ifá yẹn Olódùmarè ọba lọ́run ó ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo òun ṣẹ̀rún rí kí Ifá bẹ́ẹ̀ lọ́rùn mi lásẹ̀rún rí sọ̀rọ̀ lẹ̀. Ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ọ̀kànràn méjèèjì ábìdì lódòlódò. Adífá fún kìnìún níjọ́ tí ń lọ rè gbájú ilé bàbá rẹ̀ ẹbọ làwo ní ọmọ ṣe. Ọgbẹ́ bọ lọ́pọ̀lọpọ̀ orúbọ ó gbé tutù ọmọ sí ẹ̀sìn tutù. Kìnìún òde ò àfitọ̀ gbájú. Ifá pé àdó ẹni yóò gbà Ifá pé kẹbọ ni kó máa rú Ifá pé tutù ni kó máa ṣe ẹ̀làmú ìbọn rú ẹ̀làmú ìbọn sí.